bàbá mi ló kọ́kọ́ kọ ní Nàìjíríà tàwa yìí tó kọrin kí àwọn olè tó tún dárúkọ wọn. Ẹ má torí owó lọ ìbọn pànìyàn lóru. èyí tí a tún rí gbọ́n kọ́ àwọn tó pa nìbàdàn níjọ sátidé. ẹ má torí owó lọ ìbọn pànìyàn lóru. Ọgọ́sí òsì náà ń kọ́ òṣèrọ́bì ọ̀sẹ̀lẹ̀yẹlé. ẹ má torí owó lọ ìbọn ibẹ̀ láti sọ pé Fọlọ́runṣọ́ Babátúndé ló fẹ́ bà léèsì ìyàwó fẹ́ nìfẹ́ ni. ẹ má torí owó lọ ìbọn pànìyàn lóru. káṣọ̀tẹ̀ ẹni tí ò gbọ́ àforí. mo mọ ìtàn dáàdì mi dáadáa mo náwọn ẹ̀gbọ́n gan-an níwájú but n tèmi lè sọ pa dáàdì mi ó pọ̀ tó lè sọ ilé láwọn rí ọ̀wọ̀ ta. dà ẹ̀yin sọ pé fòrùka àgbáyà báwo lè ṣe mọ̀. òrùka tí mò ń sọ ní ìyọ́sọ̀. òrùka kẹ. ẹni tó ṣe fún bàbá mi mo mọ̀. ẹni tó ṣòrùka yẹn. ọ̀rọ̀ tí mò ń sọ yìí gan àwọn tó jákọ̀ bí bàbá mi tó jẹ́ ìyá mi wọ́n lè rọ̀ mọ̀ pa orí wọn wá dìde bẹ́ẹ̀. ìtọ́ ní kòròfo ṣáná kan pé ẹ̀rọ wà náà inú kòròfo ṣáná ni òrùka wà inú ẹ̀ lọ ti yọ sọ́wọ́ ẹsẹ̀ wọn gangan ní ẹ̀rọ ẹ̀ wà àti òsì. Kàbírù. bàbá mi ò mọ̀wé ń tọ́ ń tì sí ló ṣe ẹ lọ béèrè pé gbogbo rẹ́kọ̀dù táyìn là ṣe ṣó mọ̀ táyìn ìwé tẹ̀ ń wò yìí tó ń kọ yìí demo gírámà kí ló kọ. ọ̀dẹ̀mọ̀ ni. ṣùgbọ́n àbúrò fẹ́ kọ́ tó ń kọ ìdílé sí i kọ́ sọ bàbá mi ò mọ̀wé àwọn àǹtí mi lè sọ àwọn bọ́dá mi lè sọ máa gbé yín dọ́dọ̀ ẹni tó ṣòrùka fáyín náà. a máa dọ́dọ̀ bàbá yẹn. máa mú yín débẹ̀. ẹni tó ṣòrùka yẹn ṣì wà. ó wà máa mú yín débẹ̀ kọ́ lọ́ bá a lọ́rọ̀ ẹ̀mí ẹ̀.